ọjọ́ ayọ̀ lóní jẹ́ wá bá wa yọ̀, ọjọ́ ayọ̀ lóní jẹ́ wá bá wa yọ̀. Oluwatoke Oluwafemi ló ṣọjọ́ ìbí. ọjọ́ ayọ̀ lóní jẹ́ wá bá wa yọ̀, ọjọ́ ayọ̀ lóní jẹ́ wá bá wa yọ̀. ọkọ Olúfúnkẹ́ ló ṣọjọ́ ìbí. bàbá ìbejì orí kádùn àwa bá ọyọ, ọkọ Olúfúnkẹ́ onífẹ́ yìí ṣòpin o. ọmọ wọn níyì tí kú oríire, Oluwatoke Olúfẹ́mi congratulations. ọjọ́ ayọ̀ lóní jẹ́ wá bá wa yọ̀, ọjọ́ ayọ̀ lóní jẹ́ wá bá wa yọ̀. ọkọ Olúfúnkẹ́ ló ṣọjọ́ ìbí. ẹni ọdún bá bá láyé tí ò lè dúpẹ́, aláìmoore lonítọ̀hún jẹ́. ẹni bá ń bẹ láyé tí ń bẹ lálàáfíà ara, tó bá màyájọ́ ọjọ́ tá a bí, níṣẹ́ ló yẹ kó fi ṣọdún kó fi ṣayẹyẹ. kí gbogbo ẹbí pẹ̀ láwọn ọ̀rẹ́ pátápátá kí wọ́n bá jó kí wọ́n tún bá dá músòmúsò. Oluwatoke Oluwafemi ọkọ Olúfúnkẹ́ ní ṣọjọ́ ìbí lónìí, òní ọjọ́ karùndínlógún nínú oṣù kẹjọ ọdún. ẹ jẹ́ ká bó lóríire ọ̀hún yọ̀, ẹ jẹ́ ká bá dúpẹ́ fọ́ba adániwáyé tó fún lóore ọ̀fẹ́ láti rọ́dún tuntun. Oluwatoke Òjó bàbá ìbejì ẹ̀ka kàfẹ́lẹ́dùmarè lókè. ọkọ arẹwà obìnrin tí Olúfúnkẹ́ ò nífẹ̀ẹ́ yìí ṣòpin láyé o. ọdún tuntun tó o tún wọ̀ yìí kó san ọ́ sówó, kó san ọ́ sọ́mọ, kó san ọ́ sẹ́ẹ̀kú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀, kó o mọ̀ ṣe fa àìsàn lògbà. Elédùà lókè ò ní jẹ́ kó o mọ sàárè ọmọ, ò ní sọnù láàrin mọ̀lẹ́bí, adániwáyé ò ní jẹ́ òdẹni ayé ń dè lókun. Oluwatoke Oluwafemi ọmọ wọn nílùú Ìṣàn Èkìtì, Ìṣàn Mògé ọmọ abúlé sọ̀rọ̀, ọmọ amúdàsílẹ̀ mógun ẹnu pani. ta ni ó ṣàìmọ̀ pé àbùkù bẹ́ni lórí ó sàn jogun ẹnu lọ. ọmọ olómù apẹ̀rọ̀ ọlọ́wọ́ agogo, ẹ̀yin gangan lọmọ wá ọmọ ẹkùn. béwúrẹ́ ẹ̀yin bá sọnù lómù ẹ mọ̀ ṣe ránṣẹ́ sí mi. bàbá ta ni jẹ́ ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran, bádìyẹ bá sọnù lómù ẹ mọ̀ ṣe ránṣẹ́ pè wọ́n. bàbá ta ni jẹ́ ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ, ṣùgbọ́n bóbìnrin rọ̀gbọ̀dọ̀ bá sọnù lómù ẹ ránṣẹ́ pè mí. Oluwatoke Oluwafemi ó yẹ kí n délé bàbá rẹ kí n tó mọ́ ọ lọ. ẹbẹ́ yìí lọmọ òrojò gbàjòrò léná nílé bàbá ẹ̀yin. bó jiná àlejò á jẹ, bí ò sì jiná àlejò á gbalé rẹ lọ. ọmọ igi ṣe owó ọ̀gùnrùn, ọmọ igi gogoro ní igbó àdé, ọmọ hàn ní igbó ọ̀dàrà. ẹ̀yin gẹ́gẹ́ lọmọ ọ̀wọ́rùrù wọ́rẹ́rẹ́, ọmọ onílé àyà yó. ọkọ Olúfúnkẹ́ ọdún tuntun bá yọ, ó di dandan kíran lágbà ó yọ tuntun. lọ́tún lọ́tún là á bọ́jọ́, ayé rẹ ò ní padà sẹ́yìn mọ́ láéláé. gbogbo ohun tó o ti jù lọ ò ní padà jù ọ́ lọ bó o ti ń wọnú ọdún tuntun lọ. ìran alágẹmọ kì í bá wọn kúkú ọ̀wọ̀wọ̀, ìran gúnugún kì í kú ní rèwerèwe. ẹ̀mí gígùn lọ́ba mi ṣèlérí fún ọ nínú ìwé mímọ́. ó di dandan kó o bá wọn gbó, kó o bá wọn tọ́, kó o bá wọn pẹ́ kánrin kése lókè èèpẹ̀. Elédùà lókè ò ní jẹ́ kó o kó sí páńpẹ́ ọ̀tá. bó lẹ́ni robi sí ọ, orí ara rẹ̀ ni ó ìgbé. torí bí gbìn bá ṣu yọ́ fàyà ẹ̀kọ́ ni, bíjà bá ṣu yọ́ fàyà ẹ̀kọ́. Oluwatoke Oluwafemi Òjó báyé ti ń yẹ ọ́ káyé ó mọ̀ yẹ ọ́ sí. o ò ní sọnù láàrin mọ̀lẹ́bí, o ò ní dẹni àwátì láwùjọ rẹ̀, o ò ní gbókù rẹ̀ dìgbàdìgbà lọ sílé. ìran ọ̀bẹ ní ń bẹṣu, àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀nà wò. ẹni bá ní omọ́ṣẹ́ mi ni ò ní gbáyé pẹ́. ìgbà ọdún kan ni fún ọ. ọ̀gẹ́fìlà Ayọ̀dèjì lèmi ń jẹ́, ọ̀jọ̀gbọ́n akọrin kéwì pèdèpìtàn bí ẹni jẹ̀kọ́ yangan. Mr. Ìlérí Àṣẹ ló ń sọ wípé ọlọ́jọ́ bí Olúwafẹ́mi Oluwatoke Òjó bàbá ìbejì ọkọ Olúfúnkẹ́ ó kú oríire.